mentality ẹrú ni kí ènìyàn lọ máa gba ìwé ìgbélùú nílùú òyìnbó. Ó ṣègbé sóko ẹrú, ó ṣègbé sájò. Ṣé àwọn òyìnbó ti wá gba ìwé ìgbélùú ti Nàìjíríà? Ǹjẹ́ o béèrè lọ́wọ́ ara ẹ rí? Ṣé àwọn òyìnbó ti wá gba ìwé ìgbélùú ti bí? Àbí àwọn fẹ́ di citizen Nàìjíríà? Kí ló dé táwọn ò wá síbẹ̀? Nǹkan tó máa fi tàn ẹni wípé torí pé ìlú yín ò dáa. Pẹ̀lẹ́ o Paradise, bọ̀ lójú yín ó wà normal. Tó bá fún ọmọ Nàìjíríà ìwé citizen sí ó máa bọ́ sórí tánì tó máa yọ ni láì mọ̀ pé orí ibú ni. Inú ẹ dùn wípé o kì í ṣe ọmọ ìlú ẹ mọ́. Ọmọ ìlú onílùú ni ẹ. Ẹrú ni. Ó wà ní Bíbélì. Wọ́n ní Abraham lọ sí àwọn àtìpó nílùú kan, ó lọ sí àtìpó ní Íjíbítì. Ísákì lọ sí àtìpó ní Íjíbítì. Oko ẹrú ni. Ìlú tó ti tọ́ ẹ dàgbà, tí bàbá ẹ máa fojú bá ẹ sọ̀rọ̀ tó máa gbọ́, tí ìyá ẹ máa fojú bá ẹ sọ̀rọ̀ tó máa gbọ́, ó wá kó ọmọ ẹ lọ sí ìlú tí ọmọ ẹ máa train ẹ. Tí ọmọ ẹ bá ṣe nǹkan tí ò dá wa máa bẹ̀. Ó dẹ̀ wà normal lójú wa. Tí ọmọ bá ń lọ sí school, àyà òbí máa já wípé kí ọmọ mi, Olúwa jọ̀ọ́ má jẹ́ kí ọmọ mi lọ tú àṣírí mi fún tíṣà ẹ o pé mo nà ọ́ o. Mi ò ní kúkú bímọ. Ṣé o bímọ? Ọmọ ẹ jáde láàárọ̀ lọ sí school, àyà wa ń já, ẹ̀rù wa ń bà á. Please don't tell your teacher. Ṣé o ní ọmọ? Wo bí ikún àti payín kékeré, wo bí hypertension. Ọmọ ẹ bàjẹ́ lọ níṣojú ẹ. O ní access láti tọ́. O ní access láti fún ọmọ ẹ ní good lecture. Ayé ọmọ ẹ tójú ẹ bàjẹ́. Kò sí ẹ̀dá kankan tó lè love ọmọ ẹ tó ẹ. Kò sí. Ìwọ ló mọ nǹkan tí ọmọ tó fẹ́ fọ́mọ ẹ. Ibi tó rí búbà bàbá wa ní Áfíríkà pọ̀, a ò lè sọ tán. Ìlú tí obìnrin ti ń ṣe ọkọ ọkùnrin. Ìlú tí ìyàwó máa ti lé ọkùnrin jáde síta láago 2 òru. Ìlú tí ọmọ tó máa jókòó sí pálọ̀ tó máa fa igbó lójú bàbá àti ìyá ẹ̀. Wọ́n sọ pé motherfucker. Tó wọn máa fa igbó lọ́wọ́ tí ìyá ẹ̀ máa sọ fún mi pé what are you doing? Hello mother, are you mad, man? Why are you disturbing my peace, man? Ṣé tí a ò bá bímọ ṣé kò pé? Wọ́n ní àkókò bí sàn sẹ́rà dáradára. Akú lọ́mọdé ó yẹ ní ó sàn ju ká dàgbà ká tọrọ jẹ lọ. Lẹ́yìn tí wọ́n bá ti ṣe orí ibú yẹn dàgbà, wọ́n bá lọ há àwọn ọmọ lọ́mọ.
àwọn innocent ọmọ wọ́n bá lọ há wọn sínú ẹ̀wọ̀n. Kí ló bí ọmọ yẹn fún? Ọmọ tí ò lè tọ́, ọmọ tí ò lè bá sọ̀rọ̀, ọmọ tí ò lè tọ́ sọ́nà, kí ló bí fún? But ó normal. Tẹ́ bá wá dé láti lo òyìnbó náà wá máa ṣàkọrí búmbí. Ó bímọ. Ọmọ ẹ wà ní ọmọ oṣù kan tí ń gbé fún nani. Ṣé ó bímọ? First lecture tọ́mọ ẹ máa kọ́kọ́ gbà, ọwọ́ nani ló ti gbà. Ta ló ṣiṣẹ́ fún? Ṣé ráyé wá? Ta ló wá kó wá sí gbogbo ilé tá a kóra wá sí ìbáyìí? Kì í ṣẹjọ́ ẹ o, kì í ṣẹjọ́ mi. Ẹjọ́ àwọn bàbá ńlá bàbá wa ni. Nígbà tí èmi àti wá sọ pé ẹjọ́ àwọn bàbá ńlá bàbá wa ni, kí ló tí èmi àti wá ṣe ṣiṣẹ́ sì di àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn? Orí ibú tó bá wa kó má bá àwọn náà.